You're welcome to another edition of Political Affair on Beyond Me Podcast with Ben Peletu. And today's edition, I have a very fearless politician on today's show, in person of Honorable Adabanija. You're welcome on the show. Thank you very much. Good evening. How's been your journey? I'm very fine. How is everything? Very fine. And right now, we were talking about politics, affair in Osun and Nigeria as a whole. Okay. I have some series of questions to ask you based on what is going on in Nigeria and as well in Osun State. But first, checking your biography, we discovered that you are once out of Osun State in the northern part of Nigeria. Can you share us your experience in the northern part of Nigeria before you come down to Osun State? Thank you very much. Actually, I concluded my secondary education at the Demonstration Grammar School in 1987. Okay. I wanted to proceed with my education then, but there was no capacity to further that education. So I have to go to Kaduna to go and learn trade. After 2 years at home, so by January 1989, I went to Kaduna to start learning trade under my post, Skido Electronics. Skido Electronics. Kaduna, Kao Kaduna. Okay. That was January 1989. I started that learning radio electronics repairer then. But unfortunately, after a year that I started the trade, I fell sick. It's a very serious one. So I have to relocate back to Osun in 1990. So after my recuperation after that illness, so that was the time when the politics of Fourth Republic started in around 1990-91. So I joined active politics from there. In Osun State or in the northern part? In Osun State. In Osun State. And that was 1990. 1990. Yeah. You joined the active politics? Active politics then. That was during the period of Babangida. Okay. We have two political parties then. Okay. Social Democratic Party (SDP) and National Republican Conference (NRC). Which one did you belong to? I belong to Social Democratic Party (SDP) then. Okay. All right. What actually motivated you to join politics? Actually, politics to me is an inbuilt. I love politics naturally. Although my father also loved politics. He was an alpha. He was not fully involved in politics, but he loved politics. So from there, I learned one or two things from my father, my late father. Okay. So checking your biography, yes. How did you handle the political transition during General Sani Abacha regime, and what impacts did that shift out of your view of Nigerian politics? Actually, the politics of that era, if I want to describe it, I would say it's even far better than the kind of the politics we are practicing now. During that, that period we are using option A4. Any process of choosing about a candidate or for any political party, you have to pass through that option A4, which I think is the best option for Nigeria. That option A4, yes, was the best option for Nigerian politics Nigeria. Compared to what we have right now. If you want to become anything in politics, you have to start from the grassroots. If you want to become a president of Nigeria today, you have to start from your ward. So once you are rejected from your ward, you are going nowhere. So it means your antecedent must speak for you. Yes, you must start from the grassroots. During that period, I remember General Yakubu Gowon. Okay. That during the period of that Fourth Republic, he also opted to become the president of Nigeria during that period. But unfortunately for him, he lost out from his ward level. From the local level? From the ward, he did not even reach the local government. From the ward level, through that option A4 system of politics then. He lost from the ward, so he cannot even proceed to the local government. So moving from the north back to Osun State, how were you able to re-establish your business? Looking at the fact that you were coming back to a new environment. At that period, I don't even have any other option, because when I want to leave Kaduna then, I did not leave just willingly. I left during the period of crisis, Syria war. So whether I like it or not, I have to relocate at that time, because it was during that crisis that I left Kaduna.
àwọn owó lẹ́ ń ṣe what kind of business are you doing. Iṣẹ́ tí mo ń ṣe gbà yẹn rédíò mechanic ni mo kọ́ so mo dẹ̀ tún mo ń ta music ẹ̀ mo kó lọ pẹ̀lú ara wọn mo ń ta cassette mo ń tún rédíò ṣe iṣẹ́ tí mo ń ṣe gbà yẹn ní Kaduna nígbà tó gun sẹ̀rí àyẹn dé kò síbi tá a fẹ́ ságbàǹgbà ju pé ilé náà làbọ̀ kí sinmi oko so mo darí padà wá sílé. Nínú biography yín a rí wípé ọmọ ọdún 50 something years ni mi fẹ́ pè tán. ẹ pè tán kí ni kò sí àìtẹ́ tó fún ajá. like 55 years you are 55 years right now. I'm going to 55 now 55 right now. By next month I will be 55. a rí wípé ẹ padà lọ sílé ìwé nígbà tí ẹ pé ọmọ ọdún àádọ́ta. bẹ́ẹ̀ni. kí ló mú yín padà sílé ìwé ní particular age tẹ́ ẹ wà yẹn tẹ́ ẹ wò pé ẹ ti dàgbà jù láti lọ sílé ìwé. kò sígbà tí èèyàn dáṣọ tí èèyàn orílẹ̀ fi rọ tí èèyàn bá ti ní àfojúsùn tó láfojúsùn pé nǹkan báyìí mo fẹ́ ṣe tó dẹ̀ tó ní báwo mo ṣe lè gbé kalẹ̀ ní èdè Yorùbá tó ní so tó kò sígbà tí èèyàn lè lọ sílé ìwé tí èèyàn bá ti jẹ́ pé nígbà tó bẹ̀rẹ̀ nígbà náà tó bá jẹ́ pé ó ti ní good foundation ó rọrùn fún yàn láti padà yẹn lè padà sílé ìwé at any time kò sígbà tí èèyàn lè padà school ní tó dàbẹ́ ni pé ó tì mí tí mo fi padà school gbà yẹn ẹni tó dàbẹ́ ni pé ó advice mi gbà yẹn ó ní Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá former governor. bẹ́ẹ̀ni torí pé ìgbà tí mo mọ̀ wọ́n mo ti máa ń gbúrò wọn ti pẹ́ bẹ̀tì ìgbà tèmi wọn kọ́kọ́ jọjọ ríra wọ́n náà wọn báyìí tá a jọ jókòó báyìí ẹni 2016 ni tèmi pẹ̀lú wọn ríra jọ́nà lọ́run tèmi pẹ̀lú wọn ríra tá à ń sọ̀rọ̀ so wọ́n à ń sọ̀rọ̀ tó wọ́n ti ń follow mi lórí social media tipẹ́tipẹ́ so wọ́n ń follow wọn gbogbo àwọn kan tí mo ṣe lórí social media so ìjọ tá a wá ríra tí wọ́n ń béèrè pé kí ni level education tí mo wá sọ fún pé ọ̀gá school start ọ̀gá no wọ́n sọ fún mi pé ìwé mẹ́wàá mo kà ilé kúlà àti máa jẹ́rìí àrùn mi ò gbọ́dọ̀ máa parọ́ fún yín sá ọ̀gá níbẹ̀ tí you are so brilliant why tó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀ ó sì lè padà mo lọ́gàá mo bá sáré rìn ìjọ náà lọ́hùn so ìjọ tí wọ́n sún mo délé mo bẹ̀rẹ̀ sí ronú sọ̀rọ̀ tó ga sọ yẹn pé mo lè padà mo á wò pé ẹ̀dọ́ náà mo lè padà ní tòótọ́ tó tún jẹ́ pé à ń ṣe òṣèlú ṣẹ̀ṣẹ̀ pé tá a bá ń ṣe òṣèlú gbogbo àwọn kan téèyàn ò lérò pé ó lè wá sí ìmúṣẹ àwọn opportunities táwọn tí ẹ lérò pé àwọn yẹn lè fẹ́ lò láti ṣàtakò yín nígbà tí a bá fẹ́ gòkè gbogbo àwọn wọn lè lò wọn á wò pé ẹ dákun ìgbà tí àkókò ń lọ léwe náà kì í ṣe pé báyà náà orí tá a fi ṣèwé kókó Ọlọ́run wa ìgbà yẹn kì í ṣe pé èèyàn mọ̀wé ṣùgbọ́n inú àkọọ́lẹ̀ Ọlọ́run pé àní lọ jù báyẹn lọ torí ìwé mẹ́wàá tí mo kàn gan orí olùpọ̀ sọ pé wọ́n bọ̀rùn dúró torí gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan mo dáàdì mi àfáà ń dáàdì mi èmi pẹ̀lú step brother mi tá a jẹ́ ọmọ ìyá tó jẹ́ ìyá ọmọ àjọjọ fẹ́ parí ìwé mẹ́wàá àjọ bẹ̀rẹ̀ primary school ní 1976 ni bàtà máa parí ká tó parí sí primary school yẹn dáàdì wa sọ fún wa pé ilé kéwù làwọn máa kó wa lọ ilé kéwù tẹ́ bá ti parí ìwé mẹ́fà ilé kéwù lẹ́ ń lọ so èmi àtàbúrò mi la wá foríkorí pé ilé kéwù báwo àwa tẹ̀ fẹ́ kàwé ara ni mo ti lọ primary school young tadu primary school ara mo ti parí sẹ́mọ̀ ìpín secondary school ṣe wà lára instead mo fi lọ school lẹ́dẹ̀ ìtàn tó bí mi tí mo fi lọ school lẹ́dẹ̀ ló ní ẹ mọ̀ pé school wà lára báwo ṣe school lẹ̀ lára tí mo lọ school lára tó jẹ́ bẹ́ẹ̀ mo fi lọ school secondary school ara Baptist high school ara àwọn ní ṣe pé mo ti dákọ̀ Baptist ẹ̀ ti yé pé so àwa wò pé ọ̀nà wo la lè rin wa fẹ́ kàwé èmi àtàbúrò mi wá forí korí pé jẹ́ ẹ̀ ṣe já mú Muslim grammar school lẹ́dẹ̀ tá a bá ti mú Muslim grammar school dáàdi wọ́n lè rò pé ilé kéwú lẹ̀ asagba ta ma muslim gba na sa mu muslim grammar school there fortunately for us wọ́n fa aladmission in muslim grammar school dáàdi wa yarí àwọn ò ní gbà ilé kéwú náà ní ẹ̀rí wọ́n kàn modernize ẹ̀ ní òjé tá a fi deceive dáàdi wa tá a fi wọlé so tá a bá ti wá fẹ́ wálé every week nígbà yẹn tá a bá ti fẹ́ wálé tá a bá ti lọ ní Sunday every Friday a máa ń wálé ọ̀sẹ̀ a máa ń wá sára tá a bá ti wá fẹ́ wálé mi pẹ̀lú àbúrò mi à ń ṣe Arabic à ń ṣe RK and some other subjects taba wa ń bọ̀ àlẹ́ ìwé Arabic yẹn àti RK la máa kó wálé la fi hàn dáàdi wa so inú wa wá dùn pé wọ́n ti ilé kéwú sẹ́mi àfi kí ó tó di pé wọ́n mọ̀ a ti wọ form 3 1985 kó tó dáàdi wa mọ̀ pé kì í ṣe ilé kéwú pé a kàn parọ́ fún àwọn ni so òyìn gan affect wa ńgbà tó dásìkò tá a fẹ́ san WAEC ní ọdún tá a ṣe WAEC tá a fẹ́ san WAEC 1986 àbí 87 dáàdi wa yarí wọn làwọn ní sanwó skul wa pé àtàn àwọn ni àwọn ò tiẹ̀ fẹ́ ká lọ skul gan àwọn fẹ́ ká kàwé mẹ́wàá tẹ́lẹ̀ pé lè kéwù náà fẹ́ ká lọ pé kí la so wọ́n sá yarí débi pé wọ́n láti pé dáàdi wa àwọn àgbààgbà láti pé dàgbà ìwé ọ̀fẹ́ láti kà akẹ́gbẹ́ láti 79 sí 1984
ẹ̀kọ́ ọ̀fẹ́ wà. ẹ̀kọ́ ọ̀fẹ́ láyé Bọ́lá Ìgè bẹ́ẹ̀ ni 79 sí 1984 ẹ̀kọ́ ọ̀fẹ́ kó tó pé Buhari gbàjọba ní December ńgbà yẹn ìgbà tí ìjọba ológun dé ńgbà náà lábẹ́ sí sanwó wọ́n á sọ pé àwọn ọmọ tí ọ̀ sanwó skul kankan láti fi ọdún mélòó kù tí wọ́n fi parí so àṣà kó a tó parí ìwé mẹ́wàá láti mọ̀ pé à nílé fọ́dà so kò tí ẹ̀ ní ìdíkẹ́ ọ̀sẹ̀ máa ronú pé mo fẹ́ lọ sí polytechnic mo fẹ́ lọ yunifásitì láti mọ̀ pé èyí tá a wà lórí ẹ̀ gan orí ọlọ́wọ́ bọ́run dúró so ká tó parí yẹn gan láti mọ̀ pé a lè lọ jù báyẹn lọ so láti gbà yẹn bá a ṣe parí mi yẹn náà kálukú ti lọ. But I want us to look at it this way. Looking at the way you write some articles on social media, especially on Facebook, and your spoken English, one wouldn't have even imagined that you have never been to a higher institution. How were you able to gather this kind of knowledge? Actually, when I was in secondary school, I love one of my best subjects then was literature and English. I love reading newspaper and novel. That was where I developed that. So from there, after I concluded my secondary school, because I told you earlier that I love politics. So somebody that love politics must be somebody who must be able to reading newspaper. So I used to, even at Ara, distance from Ara to Ede, then I was riding on bicycle. So I have to, after Subuhi prayer in the morning, I will ride my keke, that bicycle from Ara to Ede, to Kigada Ede, to come and buy a newspaper. I buy Tribune, the Daily Sketch, those paper are then. I will buy at least 4 newspaper from Ede to Ara. Even my contemporary then, my mate then, you can ask from any of them. All of them will gather at my shop at Ojaoba Ara. They come and read newspaper. So from there, that was so you gather those knowledge. Are you able to read and write? I was able to read and write, and I love reading newspaper. Novel. That was where I built myself before I even made attempt to further my education. Honorable Adabanija, this is our Beyond Me podcast. You know that whatever question we ask on this our show is strictly public opinion. Yeah. Talking about you going back to school, recently it was allegedly said that a popular politician in Osun State was the one who actually bankrolled you to go back to school. Ṣé lóòótọ́ ni? Thank you very much. Ẹ ṣé sẹ́rí tí mi ò bá tẹ̀ bá ti sọ̀rọ̀ débẹ̀ nǹkan èmi gan àbá sọ̀rọ̀ débẹ̀ torí mi ò fẹ́ràn kí èèyàn máa dọ́ọ̀bò ẹni tí ó bá dúpẹ́ lọ́wọ́ èèyàn ò lè mọ Ọlọ́run dúpẹ́ fún. Lóòótọ́ ẹnìkan ló ṣe agbátẹrù ṣùgbọ́n ẹni tó ṣe agbátẹrù ń gbà yẹn òun kọ́ ló sọ fún mi pé kí n padà sí school. Tálẹ̀ nìyẹn. Èmi ti ní lẹ́mìí pé mo fẹ́ padà school right mo dẹ̀ ní plan fún ara mi but along the line Honourable Ẹ̀mí Ọmọwáyé then òun ni commissioner for works nígbà yẹn àtẹ̀jọ́ wà náà ẹgbẹ́ kan náà lájọ ń ṣe APC so òun ni commissioner for works láyé ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá. Okay. So níjọ́ yẹn èmi ti 2018 mo ti tún wá ẹ̀kí mo ti tún pépà mi sí mo ti ní pépà pé mo fẹ́ padà school tọ́dẹ̀ di 2019 èmi pẹ̀lú ọmọ mi tó wed ní the other time àjọjọ lọ sí jamb ní ọdún kan lájọ sí jamb. lóòótọ́ ẹ̀jẹ̀ jókòó ṣe ìdánwò jamb ni. bẹ́ẹ̀ ni wow. ìyàtọ̀ tó wà láàrin tó score àti tèmi score nǹkan kan lájọ score bẹ́ẹ̀ sáyẹ́nsì ló ń lọ fún ní dẹ́mbí ló ti wá sí tẹ̀ bẹ́ẹ̀ Oòduà University ní Fẹ̀lẹ́ ní center àti tèmi òun wá sí ti ẹlẹ́dẹ̀ bẹ́ẹ̀ nígbà tí result máa jáde the same thing lájọ score. Wow. But òun lọ fún science èmi lọ fún art so nígbà tó dìgbà yẹn tó wọ́n ní admission èmi ẹ̀dẹ̀ àti ìrè ni mo mú school méjèèjì wọ́n fún mi ní admission but torí pé ọmọ mi náà ní admission the same year mo dẹ̀ rí pé kò sàgbára fún mi láti lè kó méjèèjì pa mo wá pé èmi tí mo fẹ́ lọ school náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ adagba kọ́là síso náà ni máa ń so kíni jẹ́ kọ́ ọmọ máa lọ tiẹ̀ kí n má fi tèmi di ọmọ lọ́wọ́ tó bá dẹ̀ á di ọdún tí ń bọ̀ bóyá Ọlọ́run lè ti ṣe àánú so èmi náà lè ṣe tèmi so mo ṣáàṣì for close ọ̀rọ̀ tèmi lórí ọ̀rọ̀ pé màá further education yẹn mi mọ ibi tí Rẹ̀mí Ọmọwáyé ti get information yẹn one shop níjọ́ yẹn bó ṣe pè mí ni mo ṣe pè mí bàbá àdàbà yẹn bó ṣe máa ń pè mí náà nìyẹn mo lè àmọ́ ní mo one shop mi ẹ sáré yọjú sí mi ní ilé oníjàre mo ní mi ìmọ̀lé ọ̀dọ̀ rẹ o ọ ṣáàjúwe fún mi níjọ́ náà lọ́hùn mo bá gbéra ó dọ̀hùn àmọ́dọ́lẹ̀ níjọ́ náà mo bá àwọn méjì pẹ̀lú ẹnìkan tí mo lè rántí ní bọ̀rọ̀ Bọ́lá Kúnlé àṣàjọ sọ̀rọ̀ njọ́ yẹn bá ní bàbá kí ni plan yín
plan B báwo mo sá ń bí mi léèrè mo ní kí plan tó ń sọ yé mi ọba ní òun gbọ́ pé ẹ fẹ́ padà sí school àmọ́ ní bẹ́ẹ̀ ni ó ní báwo wà ní àmọ́ ní bó ṣe láti fi sàn mo ní ẹ̀jẹ̀ ti lọ mo ní ọdọọdún tí ń bọ̀ ó ní kí ló dé mo ní mi ò ṣe mọ́ lọ́dún pé ọdọọdún tí mo ní ọmọ mi náà ní admission so mi dẹ̀ la capacity láti lè gbé méjèèjì mo wá wò pé kí n withdraw tèmi tó bá di next year ó lẹ́ máa lọ o mo bá rẹ́rìn pé màá lọ lọ́nà wo ṣé wọ́n wà á rí fáàsì admission tó rí di tèmi nìkan tó ti close ìjọ yẹn ni mo mọ̀ pé school kan wà ní fẹ́ tí wọ́n ń pè ní dipoli ó bá kí fóònù mọ́lẹ̀ lọ́ba dẹ̀ pé wọ́n sá pè ní ọba ní bàbá ẹ máa lọ fẹ́ lọ́la school kan wà ní fẹ́ o ẹ máa lọ gba fóònù pé admission wọ́n sì wà wọn school wo lọ́ba ní kí n drop account number mi jẹ́ bá drop ẹ̀ bá dẹ̀ gbọ́ kadà mi padà shop kí n tó dé shop mo ti rà láti 10,000 naira ó send 10,000 naira sí mi. alo send ẹ. rẹ honourable rẹ ní ọmọ wáyé ok. màá gba fọ́ọ̀mù 5,000 naira ó ní kí n 5,000 kù sí transport mo ṣe the following day mo gba fẹ́ lọ mo lọ gba fọ́ọ̀mù mo ṣe everything tó yẹ kí n ṣe mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn mo ṣe bẹ̀rẹ̀ ńgbà yẹn nìyẹn ṣùgbọ́n bó ṣe ń ṣe program yẹn lọ mo ṣe kíni mo ṣe mascom first semester ní ND1 second semester ní ND1 third semester ni mo wà tọrọ di awuyewuye lórí social media. wọ́n ṣe third semester ní school yẹn. à ń ṣe mẹ́ta ni so bọ́ọ̀lù ṣe da awuyewuye lórí social media nìyẹn ọ̀rọ̀ òṣèlú náà là ń sọ lórí social media níjọ́ yẹn nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ rádaràda táwọn ọmọ ẹgbẹ́ àwọn ìlérí olúwa ń ṣe ń gbà yẹn láti máa bú ọ̀gbẹ́ni ìdẹ́sà ń try láti check wọn pé tẹ̀sí ò help wà ẹ máa ba ìjọba ẹ máa bàjọba ẹ jẹ́ máa kó bá ẹgbẹ́ yìí ẹ ṣe promote ìjọba tó wà ń ta tẹ bá ti mọ̀ pé ẹ lè praise Rauf ẹ sì fi Rauf lẹ̀ kẹ́ ẹ máa praise Oyètọ́lá iṣẹ́ tí ń ṣe ni ẹ má fi Rauf kọ́rọ̀ sọ tẹ bá dẹ̀ máa fi kọ́rọ̀ sọ ẹ jẹ́ kọ́rọ̀jọ́rọ̀ tí ò ní ṣàkóbá fún ẹgbẹ́ mo sábẹ̀ sí engage àwọn boys yẹn jọ́nà lọ́hùn bí ọ̀kan ni bí bọ̀bọ̀ ẹlẹ́nu jáwá yìí Jamiu Ọláwùmí ó ṣe wánu lọ́ba ní èmi ń sọ̀rọ̀ pé àmọ́ àṣọ fún mo ní ẹ má bà ẹgbẹ́ ìjẹ́ o fún àwa tí a ti rí àǹfààní tí a sì ń retí pé yọkà wà náà lọ́la o para tí Jamiu ọmọ Ọláwùmí ọ sọ ó ní ìwọ òun náà àǹfààní ẹgbẹ́ àbáwọn là ń fún ibi scholarship lọ wà ṣé bá ń fún ọ ní kọ́ńtrátì ṣé bá ń gba kọ́ńtrátì ṣé bá ń fún ọ scholarship ní ẹgbẹ́ à ń lóòótọ́ yàtọ̀ sí ọ̀rọ̀ ilé ìwé tá à ń sọ yìí ṣé ẹ gba kọ́ńtrátì lóòótọ́. mo wá sọ̀rọ̀ débẹ̀ náà so bí ọmọ PA Rẹ̀mí Ọmọwáyé Yakubu Àtàndá abó náà ṣe wá nu olóòwò bá ní kéèmí ọmọ sọ yẹn mọ́ àwọn làwọn sàn mí ní skul ọ̀rọ̀ yẹn wá tọ́ọ̀chì mi pé ẹ dákun ẹ rán mi ní skul ọbọ̀ géńdé ńjọ kan olórí jí gìlọ̀tọ̀ sóúnjẹ ẹlọ́jà tí èdè géńdé ni ọ̀rọ̀ yẹn ká mi lára mo bá call attention Rẹ̀mí Ọmọwáyé ká call attention sí conversation yẹn pé kó rí mi ò rí kó respond so bó ṣe díjọ́ kejì máa wọ̀ pé àwọn ìsábẹ̀ sí pé mi lọ́tún ló sì pé àwọn ọmọ wa dàbá ń jà pé òkè ń parọ́ o ohun tí ẹni sọ tó bá jẹ́ òótọ́ ni jẹ́ káwọn èèyàn mọ̀ tó bá jẹ́ ẹ̀rọ ni tó bá jẹ́ your own side of story lọ sọ káwọn èèyàn tó di pé wọ́n ó tú mẹ́sìn kan báwo pé òótọ́ mọ̀ ni tí mi bá ṣàlàyé bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́ àwọn èrò pé bóyá òótọ́ ni bọ́bọ́ ìsọ o ṣùgbọ́n kí n tó sì yẹn mo pè Rẹ̀mí Ọmọwáyé kò píkọ̀ mi ó ṣe the following day mo sá kọ story yẹn gbogbo mo ṣe bẹ̀rẹ̀ school bí mo ṣe come across bí Rẹ̀mí Ọmọwáyé ṣe pè mí tó ṣe comment tó ṣe ní o máa tètè pé bá mo lọ bẹ̀bẹ̀ pé dákun ara mi school. ẹ sọ sórí Facebook bẹ́ẹ̀. mo ṣàlàyé everything sórí social media mo sì message tiẹ̀ náà pé henceforth mo send owó kankan sí mọ́ mo rántí pé gbogbo àyẹ̀tọ́ bá every semester á send 50,000 naira sí mi. bí ẹ̀mí lò. iná mo ń sọ yìí àti mo ṣe ní ND1 yẹn first second third semester mẹ́ta semester mẹ́ta òun náà la sunday mo fẹ́ bọ́ sí ND2 first semester ní wàhálà yẹn lẹ́ni kọ́ máa san mọ́. mo wá sọ pé kó má sanwó yẹn mọ́ nígbà tó dọ̀rọ̀ pé odidi ọ̀n tí fi ṣe ègún lórí social media àwọn oníyẹn wọ́n sẹ́ndì owó kan sí mi mọ́ so bó ṣe wá rí post mi social media ńjọ́ kejì ló bá pè mí bàbá Dábánijà mo rántí pé ńjọ́ náà lọ́wọ́ àwa níbi 60th birthday professor Oyèwẹ̀sọ CN Oyèwẹ̀sọ lẹ́dẹ̀ ní Western Sun Hotel lẹ́dẹ̀ ni mo wà kọ́ rẹ̀ wọlé ariwo yẹn ò jẹ́ kí n lè gbọ́n ti sọ mo wá sọ fún mi tá a bá ti kó ní program pé màá kó padà mo ṣe kó program yẹn mo return kọ rẹ̀ kò gbé fàfilẹ̀ bó ṣe dàárọ̀ ọjọ́ kejì ló bá pè mí ó ní òun rí miss call mi pé ìgbà tó ń pè mọ́ ni mo wà níbi program mi náà ti return call lóun drive lọ́wọ́ kí ló ṣẹlẹ̀ mo ní kábàáyà ni ọmọ rẹ sọ ó ní ohun ọmọ kankan mo ní láti mọ̀ torí mo rí pọ̀ wọ́n láì gbà tí à ń drag ọ̀rọ̀ yìí mo ń sọ ó ní kí ló wá lè tó bá ń sọ òun sọ ọ̀rọ̀ tó ìwọ sọ tó sọ
rẹ ló sọ meanwhile èmi ò dẹ̀ lè blame ẹ pé báwo pa ṣe mọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ọgbà tó bá fẹ́ send owó yẹn through pa náà ní send 50,000 naira yẹn sí mi kì í ṣe 50,000 mọ̀ ná pàṣẹ mẹ́ta bẹ́ẹ̀ at least ó gbìyànjú láti kó fún 50,000 àná 50,000 máa san owó school bóyá 40-something thousand. so nínú àkọọ́lẹ̀ nísìn ẹ lè fọwọ́sọ̀yà pé honourable Rẹ̀mí Ọmọwáyé wọ́n fún yín ní 150,000 naira. ó jù bẹ́ẹ̀ lọ o kò sí mi ẹlẹ́ra ẹ̀ wà níbí. mo fẹ́ ká yànnà náà. mi ò lè kakú sẹ́yìn tó jẹ́wọ́ skul ni mò ń sọ yẹn torí gbogbo àìsàn odò rẹ̀ sẹ́ni mi ò dẹ̀ láì kí n mọ̀ ń parọ́ wọn tó mọ̀ mí mọ̀ pé mi ò kí n parọ́ mọ̀ yàn ó gbìyànjú ọwọ́ kan tí wọ́n fi kún yẹn ni wọ́n fi kọ́kọ́rọ́ tó bí yẹn ajá jẹ́. ẹ̀yin náà mọ̀ pé honourable Rẹ̀mí Ọmọwáyé gbìyànjú fún yín. ó fi kábà búra ó gbìyànjú. wọ́n ṣe dáadáa sí yín. èmi ò lè sẹ́rí títí dọ̀la ọ̀sẹ̀ mi lé tí n bá ń sọ tí máa máa sọ̀rọ̀ pé mo ṣe ní bó ṣe jẹ́ pé ń di náà ní lónìí báwo máa ṣe sọ tí màá wá ní tí mi dákọ̀ Rẹ̀mí Ọmọwáyé èmi ò ń ṣèyàn bíi tiwọn mi tí n bá ṣe bíi rẹ̀ torí òun gangan tí máa fẹ́ ṣe bí òun gangan mi náà dínà pé mi máa rí tí máa fẹ́ ṣe bíi Rẹ̀mí Ọmọwáyé bẹ́ẹ̀ tí ẹnìkan lè yàn kọ̀ bàjẹ́ fún. ṣé wọ́n dínà yín ni kò dínà yẹn tèmi torí ẹ̀ sọ ní sì pé tí wọ́n fẹ́ ṣe bí wọn. èyí tí mo fẹ́ sọ ní mo fẹ́ ṣàlàyé òun dínà Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá. so pẹ̀lú gbogbo tí Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ṣe nínú ìgbésí ayé ẹ̀ ó dínà Ọ̀gbẹ́ni. kí lọ̀gbẹ́ni ṣe. tó di dínà Ọ̀gbẹ́ni yẹn kí lọ̀gbẹ́ni ṣe. mo wà lára àwọn tó bu Ọ̀gbẹ́ni ẹ̀yin náà mọ̀ pé Ọ̀gbẹ́ni lọ sọ Rẹ̀mí Ọmọwáyé dèèyàn ní òṣèlú náà. bóòlù ṣe sọ di. nígbà tí ní first time Ọ̀gbẹ́ni ó ṣe é ṣe second time Ọ̀gbẹ́ni wọ́n create ọ́fíìsì tí ó sì rárá ní ìgbọ́rí torí rẹ̀ ní Ọ̀gbẹ́ni fi create science innovation and technology wọ́n fi ṣe commissioner kí irú tó ṣe yẹn kó tó di pé ń gbà owó Adáyé Oyètọ́lá tó ṣe fi di commissioner for works tí wọ́n ń kọ̀rọ̀ gbèsè ayé ẹ̀ ní òṣèlú kọ́ wá omi ti gbogbo pàtì tí Rauf play ní gbèsè ayé ẹ̀ kọ́ wá jump ẹ̀ kọ́ wá bọ́ sórí ẹ̀ tó ṣe fún ní commissioner for works sẹ́mọ̀ yìí pé ó ti ṣe gbogbo wa ní èmi wà láwọn tó bú ńgbà náà pé aláìmoore ní great ni ọ èmi ò wá fẹ́ dàbí rẹ̀ ìlú tèmi ọmọ yẹn náà pé èmi ò lè gbàgbé ohun tó ṣe fún èmi o lóòótọ́ a lè má ṣe papọ̀ báyìí o lóòótọ́ kì í ṣe pé òun ló jẹ́ mi ò padà school o ẹ get. ó kàn jẹ́ bí sábàbí ni. sábàbí tó èmi ti ní plan mi ò kò sí nínú plan mi pé ẹnìkan ni ó sponsor mi mo sáà nílẹ̀ mi pé mo fẹ́ padà school. ok so by the way ni títí ẹ̀ tó ìrànlọ́wọ́ tó ṣe ń wá nígbà tó ti fẹ́ dọ̀rọ̀ ìrègùn mo sọ fún pé àwọn oníyàn yìí má ṣe mọ́. má fún mi ní ntọ́ sẹ́ẹ̀dì má sẹ́ẹ̀dì ẹ̀ mọ́ ó ní kí ló mo ní ọmọ rẹ ti fi sọ̀rọ̀ ọmọdé ẹ̀kọ́ làná ọ̀ chẹ́ẹ̀kì ẹ̀ so káwọn ẹ̀ máa rò pé lóòótọ́ torí ẹ̀ wọ́n ní o rán mi skul ọkọ rán mi skul o má fún mi ní owó yẹn mọ́ láti gbà yẹn lọ́dẹ̀ stop fúnra mi mo pè kọ́ kò pọ̀ wò ṣe mọ́ o wàláì kò pọ̀ wò ṣe mọ́ ó fẹ́ continue kọ́lá tí kó tó di pé màá parí gbà wọn tí bá mi ń dámọ̀ràn pé ẹ lọ sí course báyìí níbí báyìí bó ṣe ń plan fún mi ń gbà náà ní Rẹ̀mí Ọmọwáyé èmi ò mọ̀ wípé ó ní political undertone. o ìmọ̀ pé ó ní nǹkan tó bá bóyá tó ń fi ṣègbà náà ni pé wọ́n rí i pé mo súnmọ́ Rauf Arẹ́gbẹ́ṣọlá as at that time ìjà tí wọ́n ń bá Rauf jà kò tí ì fojú wọn dáadáa gbà yẹn wọ́n dẹ̀ mọ̀ pé right hand di Ọ̀gbẹ́ni lèmi bóyá tán torí ẹ̀ ṣègbà náà ni pé tá a bá ti fèlè mú ẹ ní ìmọ̀lẹ̀ ìgbà tá a bá bẹ̀ sí dì pẹ̀lú ọ̀gá rẹ̀ a ti panu rẹ̀ mọ́nu bóyá tí wọ́n ní lẹ́mìí ń gbà náà nù. Honourable Ọ̀dàbánijá mi fẹ́ ká lọ jìn lórí ọ̀rọ̀ Honourable Rẹ̀mí Ọmọwáyé a sì máa padà wá síbẹ̀ ẹ̀ ń ṣàlàyé ní tí Honourable ṣe fún yín Rẹ̀mí Ọmọwáyé bẹ́ẹ̀ni ẹ̀ dẹ̀ sọ nísìnyí pé right hand di Governor Arẹ́gbẹ́ṣọlá lẹ jẹ́ bẹ́ẹ̀ni kí ni àwọn nǹkan pàtó tí Governor Arẹ́gbẹ́ṣọlá tẹ̀ ti rí gbà tàbí tẹ̀ ti achieve politically lọ́wọ́ wọn. alhamdulilayi sórí ẹni tí ó bá dúpẹ́ kékeré kò ní gba omi lóòótọ́ kì í ṣe pé wọ́n ìgbà kọmíṣánná ìgbà ẹ̀sẹ̀ ìgbà ẹ̀sẹ̀sẹ̀ ṣùgbọ́n tẹ́ bá gbọ́ tí wọ́n bá pe Honourable lónìí tí wọ́n fi kún orúkọ mi ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọpẹ́lọpẹ́ Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá 2017 gbà tí wọ́n yan kíátíkà local government wọ́n fún mi ní membership ẹgbẹ́dọ̀ local government nígbà náà tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ Rauf Arẹ́gbẹ́ṣọlá ìgbà tí ó kọ̀ mí jáde nígbà náà àwọn tí wọ́n jálágbá ní local government nílùú mi wọ́n dìde àwọn kì í ṣe ara àwọn ọmọ rí nǹkan kan wọ́n gbógun gbà náà tó jẹ́ pé tí ìbá ti pé Ọ̀gbẹ́ni bá jẹ́ni tó ní ìpinnu nígbà náà wọ́n á bá yọ orúkọ mi Ọ̀gbẹ́ni ló dúró wọn ọ̀dà náà tó bá jẹ́ pé ká yọ orúkọ ẹni ẹ̀ ń láti provide ẹ̀rí méjì ẹ̀rí àkọ́kọ́ ni pé ẹ prove wípé kì í ṣe ọmọ ìlú yẹn ara ẹ prove pé kì í ṣe kò dìbò nílùú yẹn
pé kì í dìbò nílùú yẹn Okay. ẹ proof pé kì í sọ ẹ tí ẹ nígbà tí proof pé bóyá ọmọ ẹgbẹ́ APC ní àbí ọmọ ẹgbẹ́ APC àwọn lè jẹ́rìí pé ọmọ ẹgbẹ́ APC tọkàntọkàn ni ṣùgbọ́n tẹ bá rẹ́rìí mú wá pé kò kì í participate nínú politics ibẹ̀ yẹn tí èdè dìbò ń bẹ̀ yẹn tẹ bá ti mú ẹ̀rí wá pé kò kì í dìbò ń bẹ̀ àwọn ó wà á replace orúkọ rẹ̀ pẹ̀lẹ́ tẹ bá fẹ́ ìtọ́ apá wọn ti jábọ́ nìyẹn torí gbogbo gbà yẹn tábà dìbò ń gbà ní èmi ni mo máa ń ṣe party agent ní wọ́ọ̀dù mi èmi máa ṣe party agent torí pé wọ́n máa kókó wọ́n máa gbìyànjú mi nínú ẹgbẹ́ ṣùgbọ́n gbọ́dọ̀ rọ pé ẹgbẹ́ sọ́yà kan pé tọ́ba dọ̀rọ̀ òṣèlú tẹ́ bá ti bẹ́ẹ̀ pé ipò kan fẹ́ tọ́ sí ìgbà náà lẹ́ra àwọn ẹ̀ tí wọ́n máa pàtàn pé alágbájá káàmọ́ rí wọ́n ó ti gbàgbé gbogbo ntẹ́ ti sẹ́yìn tọ́jẹ́ dáadáa yẹn ìtọ́gà fi retain mi gbà náà nù pé tọ́ba jẹ́ bàǹbà ni ẹni tí àwọn máa yàn nù ẹ rí i pé mi ò ṣe oṣù mẹ́sàn-án náà lọ ẹ̀yìn ìgbà yẹn ni wọ́n yan àwọn parliament mo gbèrò láti tẹ̀síwájú bá náà kí mi wà nínú parliamentarian tí wọ́n tó padà sí lẹ́yìn ìgbà yẹn àwọn tí wọ́n dìtẹ̀ tí wọ́n fẹ́ kí n ṣe kí á ti kà ń gbà yẹn àwọn náà ni wọ́n dìtẹ̀ bó kọ́ mi ò ṣe sí nínú parliamentarian mo ń pa àmójú lọ bọ́gà ọ̀gá ní àdàbáyìnjà òní ẹ̀ wọ́n jẹ́ mo fi ọ̀rọ̀ rẹ sọ mí lẹ́nu so rọrọ̀ tó ní àyàn parliament àwọn leader yẹn ni wọ́n lè ṣe yẹn torí kí á ti kà mo ní agbára gẹ́gẹ́ gómìnà kọ́dà báwo mo lè gbé máa là wá pé ní ó ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ ti kí á tẹ ọ̀rọ̀ tó ní parliament kánsílọ̀ àwọn leader yẹn ni n ò sì fẹ́ kí wọ́n sọ mí lẹ́nu lórí ọ̀rọ̀ rẹ̀ bí wọ́n ti láwọn fẹ́ ẹ bá wọn fẹ́ ipò pọ̀ ní òṣèlú mo ṣe jáwọ́ ńgbà náà nìyẹn. All right, moving away from that, I want to ask, you have been talking about how you are loyal to Governor Rauf Aregbesola, like he's your godfather. Yeah. And you know, in a way, there is a connection between Aregbesola and Oyetola. Yeah. Why did you hate Oyetola so much? Looking at some of your posts against him during the last election. You know, I don't like to use that word hatred. Okay. No, I don't hate. I cannot hate somebody. Okay. As a human being, so it's not even godly to hate a human being like you. I don't hate him, but I don't like his own style of politics. How? I don't like his own style of politics. It was Rauf Aregbesola that made me like follow Oyetola. Oyetola. Yes. Okay. When we started that agitation to who will succeed Rauf Aregbesola in 2018, I was at the forefront of agitation for Osun West to succeed Rauf Aregbesola at that time. I was at the vanguard. Then anywhere we go, then West Ilokan. That was our slogan then. But when Aregbesola called us, okay, his boss from Lagos State has ordered him. Who? His boss. His boss from Lagos State. That this is who is going to be his successor. Who is his boss in that Lagos? Asiwaju Bola Ahmed Tinubu, the incumbent president of the Federal Republic of Nigeria. Okay. So his boss has already instructed him that this is who is going to be his successor. So and he directed us all his supporters that we should go with him, and we all fell in line, except few who did not agree with him. Then that they left the party to another party. But I was one of those that stood then. I stood with Oyetola because Ogbeni has already instructed us that we should support him, and I did. Okay. I did everything within my capacity to support Oyetola to become governor in 2018. Okay. I did everything. After the election, the litigation that followed that election, I was the one that used to go to Abuja to report the tribunal proceeding. For good 6 months, I went to Abuja 16 times to defend the mandate of Oyetola in 2019. From January 5, 2019, that we commenced the full hearing of that petition to July 5, when we concluded at Supreme Court. I used to go to Abuja, myself and Kola Kwalimi and others. I was the one that used to report the proceeding at tribunal then. Everybody can testify to it. If you see any report from tribunal then from Abuja, I'm the one that used to report it. Okay. Then, so I did everything to support him. And we did as instructed by our Oga, Ogbeni Rauf Aregbesola, that we must give Oyetola the same support we gave him. And we did it. But unfortunately, when Oyetola stabilized his government, he said he don't want to see us again. Anybody that's loyal to Rauf Aregbesola, we are all sidelined by Oyetola. Why did he sideline you? For the reason best known to him. You don't know? I wouldn't know. Maybe he was trying to build his own political empire. That was not the best way to do it. He can do it without even tamper with the structure he met on ground. What structure? The structure that produced him.
the structure that gave him victory. Maybe he does not like the idea of Adebushola becoming the godfather. Somebody that will do that must be somebody who is very solidly on ground. In 2018, why did Adebushola want to become the godfather?